àṣẹ Èdùmàrè. Àṣírí ò ní ṣe tèmi, kò sì ní ṣe ti gbogbo ẹ̀yin olólùfẹ́ arúgbó tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní déédé àsìkò yìí. Ǹjẹ́ oníkálukú kú gbogbo àsìkò yòówù ta lè wà lápá ọ̀dọ̀ tiyín? A kú bójú ọjọ́ ṣe rí, a kú bígbà ṣe dà. Àṣà kú gbogbo àsìkò yìí. Láṣẹ Elédùmarè, bó ṣe lè wù kó lè tó kò ní lè mọ́ mi, kò ní lè mọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ káàbọ̀ sójú òpó olùkọ́ èdè Yorùbá. Ẹ̀yin ní ìkànnì ilé-iṣẹ́ wa ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ohun tó jẹ́ àfojúsùn tiwa tó sì jẹ́ wá lójú ni láti jẹ́ kí ẹ máa àwọn ohun ìbílẹ̀ wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì tí òfin ní jẹ́ wípé àwọn àjòjì gòdògbò ni ó mọ̀ wá ti òkè ọ̀hún. Wọ́n á máa tọ́ka pé báyìí lè ṣe jẹ́, pé tọ́hún ṣe jẹ́ rèé, pé lè ṣe rí rèé nílẹ̀ Yorùbá. Olúwabùkọ́lá Adélékè náà ni mo jẹ́ alákàsọ̀ èdè. Mo tún kí yín wípé ẹ kú déédé àsìkò yìí, àjọkú àmójúbà ara wa orí ètò wa, ètò yín ìṣẹ̀dálẹ̀. Gẹ́gẹ́ bí ìfitónilétí tí mo ti fi síta, kí gangan wá lohun tá à ń gbé yẹ̀wò lónìí. Mo fi tó yín wí létí wípé eégún Jenju. Kí ni ń jẹ́ eégún Jenju? Ẹ fún mi ní ìṣẹ́jú péréte o, mò ń bọ̀. Àwọn àgbà máa tiẹ̀ sọ àṣàmọ̀ èmi ìmọ̀ bóyá èyí gbọ́ rí. Wọ́n ní eégún àjọrẹ́ ní jáde lọ́dọọdún. Eégún alárìnjó ní ka òṣùpá jáde. Eégún tí ò jọrẹ́, tí ò sì jó, ọdún mẹ́ta mẹ́ta là á gbọ́jẹ̀ irú eégún bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ka eégún sí ọdún àpéwò. Ẹgẹ́ ló bá wọn. Ọdún àpéwò. Ṣé ẹ mọ̀ wípé bá a bá rí eégún àjọrẹ́, àwọn èèyàn á dúró wọn lé tó ṣòṣò láti nàgà wò bí ṣe ń ṣe àwọn páwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe ń nara wọn. Wọ́n bá sì ṣe eégún alárìnjó náà ni. Bí wọn ò bá pàtẹ sójú di ọba, wọn á pàdé sáàrin ọjà tàbí kí wọ́n pàdé síbi gbọ̀ngàn tó bá tẹ́jú títọmọdé tàgbà tí wọn ó ti wá kóra jọ pọ̀ láti wá wo idán tí eégún fẹ́ pa, láti wá wo àrà tí irú eégún ọ̀hún fẹ́ dá. Àmọ́ eégún tí ò jọrẹ́, tí ò sì jó, ẹ ti mọ̀ wípé akọni eégún ni irú eégún bẹ́ẹ̀. Kí wọ́n ṣakọni eégún nìkan o, àwọn àgbà tiẹ̀ máa pe wọ́n àwọn eégún bẹ́ẹ̀ ní eégún ogun. Bàbá wa ń sọ̀rọ̀ nípa eégún ogun nílẹ̀ Yorùbá. Ó ní ohun tí ó mú kí ọ̀kọ̀ọ̀kan wọn, ó mú kí àwọn tí ó sì wọ́n tàbí ká sọ wípé àwọn atọ́kùn wọn, ó ní tó mú kí ọ̀kọ̀ọ̀kan wọn ó gbà wọ́n mọ́ra. Àwọn eléyìí tí a wà ń gbé yẹ̀wò lónìí yìí, Jenju lẹ́rìí àpè. Jenju yìí, àpètàn rẹ̀ gan ni jẹ ní igbó, jẹ ní jù. Èyí ò ní pé jẹ ní igbó, jẹ ní ìjù. Eégún yìí, ó jẹ́ eégún tí ò sí ẹni tó lè sọ wípé àsìkò báyìí ló bẹ̀rẹ̀. Fún ẹ̀yin tí ẹ bá ti láǹfààní láti darapọ̀ mọ́ wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìkànnì, ẹ rí i pé ní ọdún 2020, ìyẹn ọdún 2020, tá a ṣe àbẹ̀wò sí Alápinni ilẹ̀ Ọ̀yọ́. Bàbá òun ti rìn àjò àgbà ní bí oṣù méjì sẹ́yìn. Ẹ̀yin olóyè àgbà ṣeun Adémọ́lá, wọ́n tọ́ka sí wípé ọ̀kan lára eégún àtijọ́ tó jẹ́ wípé iṣẹ́ pàtàkì ni wọ́n ń lò wọ́n fún láàrin ìlú, òní Jenju tá à ń sọ yìí. Ṣé ẹ mọ̀ wípé bí wọ́n ò bá tọ́ka Alápinni, wọ́n á ní Alápinni òòṣà. Òòṣà gbòógì tí Aláàfin ní fi tayọ àwọn olóyè yòókù tí mójútó òòṣà gan-an ni Jenju tá à ń sọ nípa èyí. Gẹ́gẹ́ bí
alápèní òòṣà eégún méje gbàǹkọ̀gbàǹkọ̀ gan ló wà ní ìkápá alápèní, tó jẹ́ wípé alápèní ní mọ bí ṣe é ṣètò bí wọn ó ṣe jáde, ẹbọ wọn, ètùtù tó yẹ fún ọ̀kọ̀ọ̀kan àwọn eégún yìí. Àmọ́ nínú àwọn méje yìí, ọ̀kan tó jẹ́ gbòógì tí gbogbo nǹkan rẹ̀ yàtọ̀ gédégbé òní Jenju yìí. Jenju tá a wá ń sọ nípa ẹ̀ kì í ṣe eégún Ọ̀yọ́ nìkan o. Ọ̀yọ́ nìkan kọ́ wọ́n ti ń gbé Jenju. Wọ́n ti yà á lọ sí àwọn oríṣiríṣi ìlú. Àmọ́ méjì nínú àwọn ìlú tí wọ́n ti yà á sí tó jẹ́ gbòógì tí a ó sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí ó ní Ọ̀tà àti Ìbàrà Abẹ́òkúta. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà wípé oore pàtàkì tí ẹ lè ṣe fún wa òun náà ni kí ẹ bá wa tàn kálẹ̀, káwọn tí wọn ò tí ì láǹfààní láti mọ̀ nípa ojú òpó yìí àti nǹkan tá à ń ṣe nílé iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa, káwọn náà lè láǹfààní láti mọ̀ nípa rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ó jẹ àdájẹ inú ẹni nìkan ní í gbé, kì í ṣàǹfààní fẹ́lòmíì. Àmọ́ oúnjẹ tá a jùmọ̀ jẹ bó bá ṣe yóni tó tẹ́ni lọ́rùn, òun náà ni ó tún tẹ́ ọkàn ẹlòmíì náà, ni ó fẹ́ bí ẹlòmíì náà. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀, torí ẹni ó bá bá lọ ló bá kú. Mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé eégún Jenju èé ṣe eégún alálìjó, bẹ́ẹ̀ ni kì í ṣe eégún àjọrẹ́. Ìsọ̀rí eégún ogun la lè tọ́ka ẹ̀ sí. Eégún tá a wá ń sọ nípa ẹ̀ yìí kì í jáde lọ́dọọdún, kì í sì jáde lọ́dún méjì méjì, ọdún mẹ́ta mẹ́ta ni. Lẹ́nu lọ́lọ́ ìgan ìjáde ẹ̀ ò wọ́pọ̀ mọ́ àfìgbà tí ó bá yọ sí àwọn tó jẹ́ atọ́kùn rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀dí? Ìdí ni wípé àkọ́kọ́ kì í ṣe eégún tí rí iná pínpín. Àríwọ̀n ni wípé àtiná òrùn, àtiná ìjọba, àtiná dídá pé obì gbọ́bẹ̀ kaná, ọmọdé ilé fẹ́ mu, wọ́n fẹ́ mú nǹkan ìyá gbé omi kaná, gbogbo tó jẹ mọ́ iná wọn ò gbọdọ̀ ṣe é, wọn ò gbọdọ̀ tán lásìkò tí eégún yìí bá jáde. Torí pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gẹ́gẹ́ bí a ṣe gbọ́, lásìkò tí ọwọ́ bá pa tí ẹsẹ̀ pa, ṣé ẹ mọ̀ tí Yorùbá bá sọ wípé ọwọ́ pa ẹsẹ̀ pa, tí gbogbo ẹ̀ dá, ọ̀gàn ni eégún yìí máa jáde ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Yàtọ̀ sí wípé kì í rí náà o, ó tún kù nǹkan kan tí ì tó rí. Obìnrin tí bá ń ṣàbíamọ lọ́wọ́ tàbí tó wà lọ́wọ́ wípé ó ní nǹkan pẹ̀lú ọkùnrin kò gbọdọ̀ rí. Yàtọ̀ sí èyí, ọkùnrin tó náà wá tó jẹ́ àjòjì kò tún gbọdọ̀ rí eégún yìí. Ẹ má gbàgbé wípé alẹ́ lèégún ọ̀hún jáde, alẹ́ ọ̀hún sì rèé wọn yìí tanná rí. Kí wá ní iṣẹ́ gbòógì tí eégún Jenju ń ṣe tó fi yàtọ̀ sí àwọn eégún yòókù? Ṣé ẹ mọ̀ wípé mo sọ fún wa wípé kì í róbì tí ó bá ṣì wà lọ́wọ́ ọkùnrin, kì í rí iná, bẹ́ẹ̀ sì ni kì í rí ọkùnrin tó bá jẹ́ àjòjì náà. Ọkùnrin ìgògé ìsọ̀rí ọkùnrin tó láǹfààní láti rí gan yóò jí ọkùnrin tó ti dàgbà dáadáa, tó jẹ́ wípé bó bá rí nǹkan nú òkun kò ní í gbọ̀n, kò sì ní í délé wí wípé n tí mo rí o, báyìí ló ṣe rí o, ó ṣe rí rèé. Ṣé wọ́n rí iṣẹ́ gbòógì tí eégún yìí ń ṣe gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀? Ó ní wípé wọ́n máa ń lò ó láti fi mú àwọn ẹlẹ́yẹ. Ṣé ẹ mọ̀ wípé bí ọ̀rọ̀ ìyá àgbà wá níta ni wọ́n á pè tí ò ní jẹ́,
bá a ṣe ń jẹ́ ìjẹ́ni ṣọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tá à ń gbà jẹ́ ní yàtọ̀ síra wọn. Àwọn tí wọ́n bá ń dàlúrú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtẹnudẹ́nu tí a gbọ́ lẹ́nu ìyá àgbà kan ṣe sọ, wọ́n ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tó di wípé àwọn ẹlẹ́yẹ bàgẹ̀bàgẹ̀ wọ́n ti fẹ́ máa fi ìwà ìkà wọ́n ti fẹ́ máa fi da ìlú Ọ̀yọ́ rú ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó di wípé bábíamọ bá fẹ́ rán ọmọ ńṣẹ́ ìwà á máa bà á torí ìbẹ̀rù bọ́mọ bá lọ tí ò ní padà mọ́. Bọ́mọ bá sì lọ tí ò padà, ẹni ó pọ̀ ọmọ ò ṣeé dojúkọ torí ẹni ọ̀pọ̀ inú wa máa pọ̀ ọmọ payẹyẹ. Ìyìn tó bí Jenju kan ní bẹ̀rẹ̀ ni tán dífá pé bó láṣẹ wá ṣe táwọn èèyàn yìí tí wọn ò fi ní bàlújẹ́, tí wọn ò fi ní dàlúrú, tí ò fi ní di wípé ìlú ó padà da oró mọ́ba lórí. Akitiyan kí ìlú ó mọ̀ da oró mọ́ba lórí ní ìgbà náà lọ́hùn. Ó ní wọ́n fi wá dífá wọn wá ní ẹni tó lè kojú wọn. Òòṣà tí ó kojú wọn ò ní jẹ́ òòṣà tí ń jẹ ńlé nìkan, á jẹ́ èyí tí ń jẹ nínú ilé tí tún ń jẹ níjù. Wọ́n wá wò pé èyí tí ń jẹ ńlé tí ń jẹ níjù, kí la fẹ́ rí tí ń jẹ ńlé tí ń jẹ níjù? Ó ní wọ́n fi wá ní kí wọ́n ó ṣe àwọn ètò kan, àtúbọ̀tán àwọn ètò ọ̀hún ni Jenju fi yọ. Ìgbà tí Jenju sì dé yìí tí wọ́n ṣe gbogbo àwọn ètò tí ó yẹ, tó bá fi lè jáde wọ́n ti mọ̀ wípé gbogbo afẹyẹṣebi tí ń bẹ láàrin ìlú gbogbo wọn ni wọ́n ó kà. Nígbà wọ́n wá ṣe kinní wọ́n wá rí pé kinní mọ̀ mú àlàáfíà bá lù ú. Ló fi wá di pé nígbà tí àwọn ìlú kọ̀ọ̀kan àbí táwọn akọni kọ̀ọ̀kan tí wọ́n ń lọ kúrò lọ́yọ̀ọ́ níbi tí àwọn náà ń tẹ̀dó sí, tán bá ti kófìrí wípé àwọn àgbà yìí ti fẹ́ tùlù mọ́ àwọn lọ́wọ́, ìlú ti fẹ́ bàjẹ́, ṣe mọ̀ wípé olójú òní lajú ẹ̀ lẹ̀ kí tálùbọ̀ kó wọ̀. Àwọn àgbà yìí ti fẹ́ tùlù kó tó di wípé wọ́n wà tùlù mọ́ àwọn lọ́wọ́. Ẹ̀kàn sálápin ni ẹ̀yà Jenju. Ẹ̀mọ́ tó bá ní wọ́n ya nǹkan wọ́n ṣẹ́ Jenju. So Jenju ṣiṣẹ́ o làwọn eléyìí tá a rí ní Ìbàrà, Abẹ́òkúta àti Ọ̀tà. Ojúlówó ẹ̀ gangan gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bí ẹ bá wo fọ́nrán iṣẹ́ tí a ṣe pẹ̀lú alápinni òòṣà, ẹ rí wípé a dé ojú orí ibi tí Jenju ti lalẹ̀ nígbà tí wọ́n dé Ọ̀yọ́ eléyìí tí wọ́n wà ní ìsìnyún Àgọ́dọ̀yọ́. Níbi tí wọ́n wá ń tọ́ka gẹ́gẹ́ bí ilé Jenju lásìkò yìí, wọ́n pè ní ilé ogbó lókè lóògùn. Ilé torí pé Jenju kúrò ní ẹ̀kú eégún tí a ń gbé inú ilé. Jenju ìṣe eégún tí wọ́n gbé ẹ̀kú ẹ̀bì kan tóbi ìwà lè wọ̀, àbí tí ẹni tó ń ṣàtọ́ta tọ́kùn rẹ̀ gan tí ó lóun fẹ́ wò níbì kan. Wọ́n sì sọ wípé kò sẹ́ni tó lè tọ́ka sí wípé ẹni báyìí látọ́kùn tàbí ó ní ẹni tí gbé ẹ̀kú Jenju. Bó bá ti tó àsìkò tí Jenju fẹ́ jáde, wọn ló ti ní bí wọ́n ṣe máa ń ṣe, ó ti ní ètò tí wọ́n máa ń tẹ̀lé. Ìdí tí mo fi mú eléyìí wá, ẹ mọ̀ wípé bá a bá ṣètò lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ àìṣe láì nídìí. Mo fẹ́ tún pe àkíyèsí wa sí wípé kó tó di wípé ọ̀làjú jẹ́ kí a máa ṣe ìfojúbíntì púpọ̀ àwọn nǹkan wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan agbára tó ṣiṣẹ́ òun ló ti wà ní inú ìran Yorùbá yìí, tí àwọn tí wọ́n mọ iyì wọn láti ìbẹ̀rẹ̀ láṣẹ bí ti wà, àwọn tí ó ṣe bí ti wà, àmọ́ báwọn tí ó ṣe bí, tí ó ṣèkà, tí ó pọmọ lẹ́kùn ìṣe wà, bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọ̀nà ìbílẹ̀ tí wọ́n fi máa ń pín wọn nípá. Ọ̀kan lára ọ̀nà ìbílẹ̀ tí àwọn àgbáyé àtijọ́ tí wọ́n ti ń pín àwọn àjẹ́ nípá òun ni Jenju tá a sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Bẹ́ẹ̀ yóò bá gbọ́ rí,
ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ àwọn àgbà tí wọ́n bá mọ̀ nípa ìtọ̀sẹ̀ tó lọ́yọ̀ọ́ ní Ọ̀yọ́ Aláàfin, tí wọ́n bá láǹfààní láti mọ̀ nípa àwọn eégún méje pàtàkì tí ń bẹ ní àkàtà Alápinni. Eléyìí tó ṣe gbòógì ń bẹ òní Jenju yìí. Tẹ́ ò bá wá lè rọ̀yọ́, ẹ dé Ìbàrà ní Abẹ́òkúta tàbí orílẹ̀ Ìbàrà lábẹ́òkúta. Ẹ béèrè wò pé ẹ gbọ́ nǹkan kan pé wọ́n lé eégún kan wà tó jẹ́ pé ọdún mẹ́ta mẹ́ta ní máa jáde. Ìṣẹ́ eégún ọ̀hún yìí sì rí ná, kì í róbì, kì í sì rọ́pìn tó jájèjì. Yàtọ̀ sí eléyìí, ẹ tún wá dé Ọ̀tà, ẹ tún béèrè pé ẹ gbọ́ nǹkan kan lórí afẹ́fẹ́, ẹ fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé eégún wo ní jẹ́ eégún Jenju. Ẹ mọ̀ wípé báwa ò bá rí àìrí lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. Ọwọ́n tí mo ní kí n fi àkíyèsí yín sí lónìí rèé. Láṣẹ Elédùmarè tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, màá jẹ́ kẹ́ ẹ màsìkò tí màá wá tájọ láǹfààní láti fojú rejú. Ilé ṣe ń sọ fún yín àbí mọ́ sọ fún yín, ilé ọ̀nà ìsopọ̀ là ń lọ lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run aṣọ mi aṣọ yìí. Mo fẹ́ kí àwọn tí à ń ṣàjọ nípa ilé yìí, mo fẹ́ kó pé dáadáa. Ni ò tí ì jẹ́ kí n sọ pàtó ọjọ́ tá ó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Àmọ́ ní kété tí àwọn àkójọ wa bá ti pé ni màá fi tó yín létí, tí ó fi jẹ́ wípé ẹni tó bá láǹfààní láti darapọ̀ mọ́ wa ní tààràtàrà lórí ètò, ẹ fi múra sílẹ̀ láti darapọ̀ mọ́ wa. Títí wá di ọ̀sẹ̀ tó ń bọ̀ náà tá ó máa pàdé níbi tí mo sọ fún yín pé ìtàn ọ̀nà ìsokùn lọ́yọ̀ọ́ ọ̀la ò mú wá sí ojú ìwòran yín. Èmi a máa sọ pé mi ò ní bá wọn lọ ìlọ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Bẹ́ẹ̀ ni mi ò ní bá wọn lọ ìlọ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èmi ni màá lọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè Yorùbá ní gbogbo tẹ́tí láǹfààní láti máa wò mí náà ni màá tó bá pàdé tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti máa mú àkóso ètò wa, ètò yín ìṣẹ̀dálẹ̀ wá. Títí di ìgbà náà, Olúwabùkọ́lá Adélékè Adégbọlá ló ń kí yín wípé ògédé eré báyìí lójú gbogbo wa ò máa rí o. Ẹ kú àsìkò yìí, ó dàbọ̀.